wọ́n bullet. Lọ kúkú ni bàbá yìí. Ogun ló máa pa gbogbo yín. Ogun ló máa pa yín. Original bullets. Want to use insecurity to get rid of me. I'm a very stubborn politician. ẹ ṣáà ti gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí lẹ́kọ̀ọ́ ní ìbẹ̀jú lẹ́kì ibẹ̀ ni wọ́n ti rí àwọn arákùnrin yìí àti gbogbo wọn kó lé ní bí gbogbo ẹ ṣe lọ lẹ́rí tá a mú wá fún yín yẹn kẹ́ ẹ má rò pé èkó ni mo wà kò tí ì dé kó lè wọ èkó kẹ́ ẹ má jẹ́ ká ṣe ọ̀rọ̀ wa bíi ti tàwọn tòkè ọ̀hún kò lè wọlé Yorùbá òun ni wọ́n wọbẹ̀ tán kó gbogbo ọmọ lọ nílé ìwé báyìí ilé ìwé wọn lè lọ mọ́ báyìí ní Ọ̀yọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo ẹ̀yin LCDA gbogbo ẹ̀yin community ẹ má ṣàǹsùn para o ẹ ti gbọ́ nǹkan tí bàbá wí.